Ẹ káàbọ̀ sí orí ètò yín ètò wa ọ̀rọ̀ àgbà. Lónìí níta fẹ́ gbé yẹ̀wò ní àpè ní tàbá ní kò kàn ní a ò lè sọ nítorí wípé ó lè kan ọmọnìkejì kó padà kàn ní. Tàbá ní kò kàn ní a ò lè sọ torí wípé ó lè padà kan ọmọnìkejì kó kẹ́ni. Síbí lọ́jọ́ ọjọ́ kan ni ọdẹ kan ló fẹ́ pa ẹtù. Lẹ́tù ìbá kéré mọ́lẹ̀ ló bá ń sá lọ nàgbọ́nàgbọ́n ló ń sáré kú lọ. Ló bá sá délé ẹkùn ló bá ní ẹkùn ìwọ ọ̀rẹ́ wa dákun gbà mí mọ́jọ́ lọ́dẹ ó pa mí ṣàánú mi mọ́jọ́ lọ́dẹ ó pa mí. Lẹ́kùn bá wò pé ìwọ ẹtù lásán lásán ló wá bá èmi ló ń pè rẹ ní ọ̀rẹ́ wa. Tọ́lọ́dẹ bá fẹ́ pa ọ́ kó pa ọ́. Ṣé ìgbà tó wá sọ pé ó lè kàn ọ́ kó kàn mí. Ṣé bí ọlọ́dẹ bá wá mú ọ tó bá pa ọ́ ṣé bọ́dẹ sì lè pa ọ́ tó lè pa èmi bẹ́ẹ̀. Lẹ́tù bá ń pariwo dákun gbà mí ọ̀rẹ́ wa. Ká tó wí ká tó fọ̀ ẹkùn ti tilẹ̀kùn ó bá tilẹ̀kùn mọ́ rí àfi gbà. Ọlọ́dẹ sì ká ẹtù mọ́ bẹ́ẹ̀. Ọlọ́dẹ bá mọ̀ gbẹ̀mí ẹtù o. Lẹ́yìn tọ́lọ́dẹ gbẹ̀mí ẹtù tán ọlọ́dẹ délé ó pa ẹtù ó sè ẹtù ó jẹ ẹtù. Pápánbárí ẹ̀ ni wípé ọlọ́dẹ tó mú egungun ẹtù ó wá fi ṣe ọfà kan tí a ń pè ní ọfà oró. Bó ṣe kọrí sínú igbó lọ́jọ́ kan ló bá tún dẹ̀gbẹ́ bó ṣe rẹ́kùn. Ṣé bí wọ́n máa ń sọ wípé ọlọ́dẹ tí ó pa ẹkùn ó gbọ́dọ̀ ní egbé àbí. Ẹkùn ti gbé ra rẹ̀ sórí pèpèrè tó ga pé kò sí ọdẹ tó kojú òun ẹkùn débi tí ó pa òun. Ṣùgbọ́n egungun ẹtù tí ọdẹ yọ lọ́jọ́ sí síbò ní bàbá ọlọ́dẹ mú. Bàbá ọlọ́dẹ fi ṣe ọfà oró ló bá ta ọfà yìí àfi pa lọ́fà bá bá ẹkùn. Ẹkùn bá nalẹ̀ ẹkùn bá kígbe oró ló bá kú. Kó tó wá di pó kú ó wá rántí ọ̀rọ̀ tí ẹtù sọ fún un wípé ọ̀rẹ́ wa dákun gbà mí mọ́jọ́ de ó pa mí torí tọ́dẹ bá pa mí ó léwu fún wọn náà ó lè ní òkàn ọ́ ó lè padà kàn ọ́. Ọ̀rọ̀ tẹ́tù sọ kẹ́yìn ni ẹkùn wá rántí ló wá wò pé kí n sì mọ̀ kí n ti gba ẹtù sílẹ̀ lọ́jọ́ sí. Ká ló ti gba ẹtù sílẹ̀ ọdẹ ò ní pẹ̀tù débi tí ó fi egungun ẹtù tí ó fi ṣe ọfà oró tó lè ṣekú pa ẹkùn. Ọ̀rẹ́ wa sórí nǹkan bí ohun tá à ń sọ ni wípé n tó rò pé bóyá tó bá ṣe lágbájá kò túrún kan lára tiẹ̀ kí ló fẹ́ fi ṣe ẹ́. Ó lè kan ọmọnìkejì kó padà kàn wọ́n náà o. Wò ó bí ẹnìkan bá ń ṣe aburú níbì kan tó ń hùwà ìdá kan níbì kan tó rò pé àgúnlá àgún tẹ̀tẹ̀ kò kàn mí tó bá dákẹ́ ó lè padà léwu fún ọ nígbẹ̀yìn tó jẹ́ wípé aburú tí ẹni náà ṣe òní ó padà wá léwu fún ọ. Ọ̀rọ̀ àgbà tòní nì. Adékúnlé ọmọ Adégbòyè lórúkọ tèmi nígboro Èjìgbò láti gbé bí mi. Èmi lọmọ lọ́ta gbámúsẹ́rìn ẹ̀pọ̀ tàkànkẹ́ni mọ́ fi bòbó ṣeré bòbó jìnnà bòbó lèlé. Ọmọ ewu ni wínrín ọmọ adálẹ̀ gbéwura ọmọ adálẹ̀ gbèsù gángan. Ọmọ ewu ló bí mi mi ò gbọ́dọ̀ mẹ́wu òòṣà ògìyàn ló bí mi mi ò gbọ́dọ̀ mọ̀gùrọ̀. Ìgbà tí ìmẹ̀mú tí ìmọ̀gùrọ̀ kí ni ìgbàgbọ́ ni márìn lọ́nà sí. Ọmọ Akínjọlé ọmọ Akínlábí ọmọ Adégbòyè ló ń sọ wípé ó tún dìgbà kan náà. Tàbá ní kò kàn wá a ò lè sọ ó lè padà kan ọmọ kejì kó kan ní náà. Ọ̀rọ̀ àgbà ni.